Mo rí òṣùpá. Òṣùpá náà sì rí mi. Ọlọ́run bùkún òṣùpá. Ọlọ́run bùkún èmi náà. Ẹ káre ẹ̀yin ọmọ, ẹ káàárọ̀ o. Àjíbí. Ẹ káre lẹ́yìn ọmọdé yìí. Olùkọ́, kí ló wà bí fìlà yìí? Kí ló wà bí fìlà mi? Orí màálù ni. Kí ló dé? Kí ló dé mo? Àwọn tó ṣe lálọ́ bí. Àwọn wo ni? Yakub. Sọ olùkọ́. Jẹ́ ká máa bẹ́tò lọ. Mo ti bá olùkọ́. O ṣeun bá wọn. Yakub, mo bá olùkọ́. Mo bá fídíò jẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò kọ́ ọmọ rẹ. Àgbànàkí lolùkọ́ yín Yakubu ní fẹjọ́ gbomi lẹ́nu. Ádámù àti Kàbílù làwọn akẹ́kọ̀ọ́ mi méjì tó kù. Ẹja mọ̀ bẹ́tò bọ̀ lórí ètò wa lónìí. Bá a ṣe ń kí nílẹ̀ Yorùbá la fẹ́ kọ́. Ẹ̀yin ọmọ ṣe ti ṣetán. A ti ṣe. Bó la ṣe ń kí ara lé. Ẹ̀kọ́lé o. Báwo la ṣe ń kérú ọ̀nà. Ẹ káàbọ̀. Ẹni bá rìnrìn àjò tó dé ńkọ́. Ẹ̀kúrí o. Bó la ṣe ń kí ẹni tí ń ṣiṣẹ́. Ẹ̀kúṣẹ́. Ẹni bá soríire ńkọ́. Ẹ̀kúrí o. Ẹni tó bá ṣílé ńkọ́. Ẹ̀kú ìṣẹ̀lẹ̀ o. Ẹni bá jókòó ńkọ́. Ẹ̀kú ìjẹ̀kọ́. Ọlọ́mọ tó bímọ ńkọ́. Ẹ̀kú lórí rẹ̀. Ẹ káre lẹ́yìn ọmọdé yìí, ẹ̀yin náà ṣe ẹkú ọrọ̀ ẹnu àtàárọ̀, ẹ fúnra yín látẹ̀wọ́. Tọ́ àtúnrí jù báyìí lọ fún tọjọ́ òní o, ìyókù tún di lọ́sẹ̀ tó ń bọ̀, elédùà ò ní kọ́ àtúnrí wa, ṣùgbọ́n ká tó lọ ẹ ti mọ̀ ṣe wa, akọrin ìrẹ̀lé, ẹ̀yin ọmọọṣẹ́ ti gbáradì fún jó. A ti gbáradì fún jó. Ó ti yá.